Ẹ kú dédé àsìkò yìí o, mo kí yín dáadáa. Ọ̀rọ̀ Yorùbá mẹ́rin kan wà tó jẹ́ ìkọ̀kan náà àmọ́ tó ní ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀rẹ́, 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 ọ̀rẹ́. Ọ̀rẹ́ tòótọ́ a máa nífẹ̀ẹ́ ni ní ìgbà gbogbo. Ó sì jẹ́ ọmọ ìyá tí a bí fún ìgbà wàhálà. Àwọn ọ̀rẹ́ kan wà tí wọ́n ṣetán láti ṣe ara wọn ní ìkà, àmọ́ ọ̀rẹ́ kan wà tó ń fà mọ́ni bí ọmọ ìyá. Láti yàn tàbí jẹ́ ọ̀rẹ́, níṣe ni ká ṣetán láti jẹ́ onínú dídùn ọlọ́rẹ lásìkò wàhálà tó jẹ́ ọ̀rẹ́. Bí a bá wá dí ọ̀rẹ́, ẹ mọ́ gbàgbé o, ọ̀rẹ́ tòótọ́ kan dúró fún yín láti fara gba ọ̀rẹ́ kí ẹ lè bá dí ọ̀rẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bá a bá ń ṣe ọrẹ tàbí tá a bá ń fúnni ní ọrẹ, ẹ rí i dájú wípé ẹ fi orí sí i nítorí wípé orí ẹni kò ní ṣàìgbà ohun tí ó tọ́. Ẹ ṣeun gan-an ni fún gbogbo ìgbà yín. Ire o.